Àròjinlẹ̀ òwe Yorùbá. Ẹni tí ò kí ni kú ilé, òun ní pàdánù ẹ káàbọ̀. Kémi má bàa pàdánù ẹ káàbọ̀ ni mo ṣe ń kí yín kú ilé lọ́sẹ̀ yìí. Nítorí ẹ kú ilé là ń kára ilé, ẹ káàbọ̀ là ń kí èrò ọ̀nà. Mo kí yín káàbọ̀ sí ètò wa lọ́sẹ̀ yìí, Àròjinlẹ̀ òwe Yorùbá. Ká tó wọnú iṣẹ́ lọ lónìí, ẹ má jẹ́ á gbàgbé, mo fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ àtẹ̀ránṣẹ́ jíṣẹ́ fún àwọn ìdáhùn àwọn òwe wa tó ti kọjá sẹ́yìn. Mo sì gbàládùúrà wípé ọpọlọ pípé àti ọgbọ́n ìmọ̀ Elédùà yóò máa jíǹkí wa sí. Lónìí, ẹ má gbàgbé o, òwe 3 péré náà ni mo tún mú wá. Ṣùgbọ́n kí n tó nà án sílẹ̀ fún wa, ẹ má gbàgbé orúkọ mi, èmi náà ni arákùnrin yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ yín bákan náà, Oyèwọ̀lú Zaccheaus, tí gbogbo èèyàn mọ̀ sí Cfrodram. Fún àwọn mìíràn, lọ́sẹ̀ yìí òwe 3 náà ni mo tún mú wá fún wa. Òwe àkọ́kọ́ ni wípé oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Bẹ́ẹ̀ ni, oko kì í jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá, òun lòwe àkọ́kọ́. Òwe ẹlẹ́ẹ̀kejì, kálukú ló mọbi tó fi òṣùpá alẹ́ àná rìn dé. Kálukú ló mọ ibi tó fi òṣùpá alẹ́ àná rìn dé. Ìkẹta máa wípé kò ní burú títí kí bàbá sọ wípé ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Bẹ́ẹ̀ ni, kò ní burú títí kí bàbá sọ wípé ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí rèé. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ ní iṣẹ́ yín àti iṣẹ́ tiwa. Iṣẹ́ tiwa ni káwa sọ síta fún yín, kẹ́ ẹ gbọ́ sétí, kẹ́ ẹ sì ṣiṣẹ́ lórí rẹ̀. Kẹ́yìn sì fi ìtumọ̀ tàbí ohun tí a lè lo òwe wọ̀nyí, kẹ́ ẹ fi ránṣẹ́ padà sí wa, òun lójúṣe yín. Ohunkóhun tí ẹ bá sì gbà, a ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ gbà á. Nítorí pé ẹ ti mọ̀ pé iléeṣẹ́ ìránṣẹ́ Cfrodram kò ní bá wọn héèrà tí kò lọ́mọ nínú. Nítorí àkókò wa lọ́sẹ̀ yìí, ẹ má gbàgbé o, àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta wọ̀nyí. Alákọ̀ọ́kọ́ wípé kò ní burú títí kí bàbá sọ wípé ó dọwọ́ ọmọ òun lọ́rùn. Èkejì a máa wípé kálukú ló mọ ibi tó fi òṣùpá alẹ́ àná rìn dé. Ìkẹta a máa wípé oko kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Mò ń lọ lọ́sẹ̀ yìí o, ẹ má gbàgbé láti tẹ àwọn àtẹ̀ránṣẹ́ jíṣẹ́ nínú àpò ìfìwéránṣẹ́ ní ìsàlẹ̀ yìí. Ohunkóhun tó lúkúlùkù yín bá kú gbà, a ó fi tó yín létí. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni àbúrò yín, ẹ̀gbọ́n yín, ọmọ yín, arákùnrin Oyèwọ̀lú Zaccheaus, tí gbogbo yín mọ̀ sí Cfrodram. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó dàbọ̀. Àròjinlẹ̀ òwe Yorùbá.